kí ni eléyìí ó dàbí pé fúláwà lásán ni no ó ní nǹkan kan tó máa jẹ́ ó ní nǹkan kan tó máa jẹ́. ìgbín àwọn eléyìí ìgbín làwọn eléyìí nínú tí ńlá yẹn náà ìgbín nìyẹn wọ́n wá kó gbogbo ẹ̀ sínú ibẹ̀ yẹn ṣé mo lè rí rọra o báwo náà ṣe ń fún wọn lóúnjẹ màmá ń bá. má bẹ́ẹ̀ mà. irú. Ó ga o wọn láìkí garden yìí kò sí nǹkan tí ò sí ń bí báyìí jẹ́ kí n wo fish pond náà. ẹja wà ní méje. Oh, mo ti rí o mo ti rẹ́jà ẹ máa ń ṣe omi fún. bẹ́ẹ̀ a máa omi ẹ ti dọ̀tí bẹ́ẹ̀ ní. ok ẹ tún máa yọ dànù ẹ máa yọ omi yẹn kúrò. ẹyẹ tí wàá fún olóúnjẹ tó bá lè fi nǹkan ọjà. o kàn lè fi jáde síta iṣẹ́ lélẹ́yìí o this is nice. Ok kí dọ̀tí má bàa wọnú omi ẹja yẹn ni wọ́n ṣe fi àwọn kinní cover ok 1 2 3 ok ìwọ ló máa ń fún wọn lóúnjẹ. bẹ́ẹ̀ni bí dáàbì ṣe ṣáà àti láti. ok ok wọ́n ti ń jáde wọ́n ń jẹun wọ́n ti ń jáde. so tó bá kàn ti yọ omi yẹn tó bá ti ṣí táàpù ti sálẹ̀ yẹn gbogbo yẹn máa jò dànù. gbogbo a máa flush. ok then. tó bá dẹ̀ flush dáadáa máa yọ kíní táìpù wọ̀nyí òun ló fi dí ojú kíní. ooo a lè yọ ok ẹja ò ní jáde pẹ̀lú omi yẹn. pẹ̀lú omi tó máa ń flush. ok láti jẹ́ kí ẹ máa fi máa ṣe àwọn kíní sí i. ok. àwọn ọjà.